teni owu alate ton ta teni tete popo abunde lorun salaye oni kaloku o lo ti ni ti ti e lara kokoro alate ton ta teni owu alate ton ta teni tete popo abunde lorun salaye oni kaloku lo ti ni ti ti e lara aki pekule lori to lewa na lewa fun toni ati le gbogbo wa ati le ti yin ati le ti wa ko kuku ni daru ile yi se le ti wa nikan on a me bu pe le mi alaye o si so pe le mi ile ti yin titi wa ati wa gbogbo e na la dapo igba mi wa bawo eyan ba ri yaju yo bo ba ra la ja won ma be ri alaja igba mi wa bawo eyan ba ra la ja bo ma ri yaju yo won a ya junior nko a je pe e mo pe ta ba so pe ile wa ah oya ya wo le wa ẹgbẹ ọkọ le wa àbúrò ọkọ le wa bàbá ọkọ le wa ìyá ọkọ le wa ẹlòmíì gan ni àwọn àbúrò ọkọ mi ẹwọn ìjẹun wa bí o tàbá àwọn ẹgbọn ọkọ ọhún ẹwọn ìjẹun wa bí o tàbí ẹni bí o ṣe wà báyìí alájẹ ẹwọn wulẹ wa bí mi àmà ẹwà ìfẹmí gan ti wà ókè ajẹ bá wọn gbọ dúró síbi kan wọn máa da gbogbo nǹkan ọdún ajẹ pé lè ti wa àti tèmi àtẹyìn kò kú ní dàrú àtúntì dé ta fi jọ gbádùn ara wa ta túrí ẹkọ kan tàbó mi kọ orúkọ tèmi ò yí padà ọmọ yín àbúrò yín olólùfẹ yín lèmi ọlá olúwa lórúkọ tèmi jẹ àdúrójà bàbá tó bí mi lọmọ jésù sí rí onílù obì wwb world wide ìṣẹ́lẹ̀ tàbó lóyè tó bí èdè wwb asùnwòn náà fáfíkà ló ń kí yín pé ẹkú lé lórí ètò ìlẹ̀ wa lórúkọ ẹnu kejì mi káàdì ọtún pété orúkọ tèmi ò yí padà ọkà jíjà ọmọ wọ́n ti dé oga lónìí ẹsìn ọ̀pẹ́ bẹ́ẹ̀ bá ti rálàjà ẹnìkan ti sọ pé ó sì jẹ́ pé kò sí jọ́tà làjà bá wá bàbá junior wà báyìí wọ́n ju kankan fún bàbá junior táwọn ará ilé ọ̀hán ni wọ́n mọ̀ pé tí ìyájú ò bá gbọ́ nkankan ìyájú ò rí nkankan bí ìyájú ò bá rí nkankan nkankan gidi kan ó sẹlẹ̀ ajẹ́pẹ́ òun rere ni ó máa kan gbogbo wa alájà mo mọ̀ sí rálàjà báyà ọkàn mi ti balẹ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ àìríwú lọ́sàn-án. bẹ́ẹ̀ni kan ṣe rí bá ọkàn mi balẹ̀. ẹ pé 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 ibi tí ẹgbọn ìjọ ni o ibi tí ìyá junior lu ẹgbọn ìjọ ni o. ọ̀rọ̀ tè ní á ti sọ dáadáa lórí mo ní pàrọ̀ àìbàjẹ́ èmi ojú náà nígbà tá a bá ti wà lópin ọ̀sẹ̀ tá a ń tọ́jú mi sẹ́ lópin ọ̀sẹ̀. ẹ kúlé bàbá mi à tó ń lọ tó ń lọ déédéé bó ṣe yẹ kó lọ sẹẹrí òtútù kó lè máa lọ náà lẹsẹ mi sẹẹrí òtútù ó ti yá àwọn ará ilé. dọ́tẹ̀ yìí ẹ tuntun rí mi o. àwọn èèyàn kan kì í káàbọ̀ ẹ káàbọ̀ ajá. ẹ kí mi o gbogbo ẹyin tẹ sí mísì mi. orí ọ̀rọ̀ ìyá junior náà ni mo sì tún bá wá ẹhàn pé mi wá tí ìbá tí ò bá ti kàn yájú yọ torí yájú yọ ìyàwó dáadáa ọlọ́run ló yọ mí láàrin ìyàwó dáadáa ẹ lè pọ̀ gan ọlọ́run ló yọ mí láàrin. torí wọn fi ẹjọ wàá bá junior sùn mí mo wá ní pé ká gbé sáfẹ́fẹ́ kẹ bá wa dá sí o ìyá junior lọmọ ń lọ skul ó wá lóun fẹ́ ṣe business kó lè bá a dẹ ẹ̀yìn àti àwọn ọlọ́run kó mọ ṣe business kó mọ lọ skul ṣe mọ kó mú méjèèjì pa wọn ni ẹ bá yarí pé ẹ lè gbà. mo yarí náà bí mo sọ pé mi ì fẹ́. pé ẹ sáà tẹ bínú kalẹ̀ pé rárá o ẹ fẹ́ o. ẹgbẹ́ àwọn ará nítorí àwọn èèyàn mọ̀ pé ẹnìkan sọ pé òun nífẹ̀ẹ́ bàbá àjú yọ. nítorí tí bàbá junior fi wá bá mi wọ́n ti bá yín sọ báyìí fẹ́. ẹnìkan lòun nífẹ̀ẹ́ mi ó ní mo jọ́kùnrin kan tó yẹ kó mi fẹ́ bùn kan mọ́ra kó mọ ojú sáwọn àwọn náà dẹ̀bà ń gbà mí nígbà tó gbà yín sí tẹ́ nìkan. ẹgbẹ́ ọ̀rọ̀ nìyá junior lọ sọ fún alájà yìí báyìí pé ìyá junior ti bẹ̀ mí lérí ọ̀rọ̀ yìí ó ti tó sùkọ̀ mo ní kò lè wáyé mo ní kò láì kú ẹ̀ gírì kò sẹ́ni tó lè fawọ́ ẹ̀ sí gbẹ̀dú bó o lè yan nígbà tí ìyá junior ìfi owó ti kó sí ìyá junior lọ́kàn ìfi owó ni ṣé mo wá sọ pé alára sọ pé ara òrùn ẹni ó pàṣẹ lókọ ẹ̀rọ ẹ̀ ọmọ ìyá àti ní experience wo lórí mi rí àwọn àǹfààní tó pọ̀ nínú ọ̀rọ̀ tá ọmọ ń lọ skul ó tún wá sọ fún ìyá ẹ̀kún fẹ́ máa ṣe business ìyá junior rẹ̀ máa láyé owó ọmọ báyẹn. kékèké tí yẹn ń rà ní skul
Eh. So ma gbon to lu kon kon be eyin le nro be baba igba temi ti wa school mo lawon ore ti won se business won de pari pelu a high grade ti won bi pa be ni won pa se le dinu bi won ri be ni koda nigba convocation won fun ara won na sponsor re ti won ra ounje ra gbe pelu owo ara ti won ni ya ti baba mo ni won ni ya won ni baba awon iya baba mo joko won fe awon lo soju se iya ti baba won school to ti jama ale awon mo wa lo soju se iya ti baba won school pe baba won oju e mo gbo mo ba lo school to ba se business abon si se ijoba kan baba mi o serious la ma npe iya mi o serious ni omo na jo mo niyanju ni bomo kan se mo ba niyanju kiyan yin ni bomo kan se ni lo school to tun lo se sumeka ni e osan o ma sa de di sumeka e bi pe ke to ma fi ra gum to ma ba yen le bata o n gbe wa si class se ru omo yen se won a ma ko nkan soju blackboard se o ni ma ronu po ti ma le bata to ma de so ma ri bi fokan si Oun nikan lo moye kongo to wa nu baagi gari kan mo wo bo le ni si bo le eko to wa ko ibo lo si fe wori se wa fe ni ngba te pari mi wuwe e ah mi ro da mi wuwe e ba ti wuwe e ti mo ko pass mi wuwe e iru awon omo bayen mo wa ejo eyen eyan iru to fe je ki junior ma se re o mo ti ya junior kokko mo wa ni pe ko mo yin lo ko baba to ba tin ti school di ko ma ba awon eyan gerun pe ko si kawon eyan mo gerun pe ni school to wa gan awon student ma ngerun odidi osu mefa lo be mi o bo owo to ma mo ni bo lomo ti temi se ma lo ma gerun ni school ero ko sokun owo ni mo ni bo lomo temi se lo ma ma gerun ni school mo na ma lewe asiko to ye ko kawe mi o fe je o se nkan kan ju pe kawe e sun ji jeun asiko to ba wa mo kawe kini ko mo se asiko lo ni ko kawe se we ma nkan ni mo kawe lata ti o wo ba tan to ba ri nkan ko sara awon billboard ko ma ka fun kawe na ni to ba ri ko kawe tan to ba lo ni street bayi ko ba ri nkan lara billboard ko ka to ri nkan lara moto ko o ti kawe na ni eh igba ta wa kawe a ma wo star lorun ta ma wo kina ko be gan mi ta kawe le igba mi wa tan ba ti o to lo da meji ba papo a ma wo se ki se ev lu ku da iko se ele to na ro si si ai eyi be ti nwo yen e wa n shop baba e mo kirun pe kini e tun mo pa to ba ye gbogba ta wa n ka o to ba ye pa lo mu business mi mo memory ka memory de ga lu kuni ki pe kun o kun jura lo iro omo to ba ja baba bi ru junior o le se so o se sa fokan si ni pe ki junior ma ka pe ko ma se business legbe kan a fi ro yin lohun ni e wo ara fun mi si ya junior o ti fe daba de bi kan to fe fi ma je won mo Eh, igba mi. Alaje efurani. Iya junior fe ma dagba debi kan to ti fe ma je won omo. Ori be o. Ko ma di gbo be lo ma je won so ri. Pa ni eyin ati junior na nse o. Be. Mi lo ni o je won ti a junior fe je. Enu na. Ni beyin le san wo. E mo ye ewe ti junior n ka lojumo. A se test. A se sam. A se an le le se an ko project kan. So ki junior to se gbogbo yen. Ko to pari. Ko to ti so pon fe lo ma se business so pon lo ni gbona gan eh
to jo polo yi lo ni o le gbo na bayi amo to ba ya lo ni waju o mama janfani ade pe se erugan baya junior pe course di junior lo se school boya lo vi le jeun boya koko joko di business mejeji na ni yan igba yen ni ba ku ti so pe igba yen ni ba ku ti so pe o da o baba junior e je ko mo ku lo school ku face business ta ko ku a ku awon to se business na lowo emi o ro pe nkan ti a junior ton ba lowo ton wa lo ma kawe fun ra won ki gugun o gori business a fe ko wole ro wole se meje awon tan se business nka awon tori mo mo pe balaja se ba mi so inu bi awon kan emi mo pe awon ara ile won support mi mo so pe omo nisin yi ona ko owo ja ni inu bi awon kan pe iru gini alaja mo so ye bi ya ni lo balaja kalaja na de to se ki se balaja n ba mo ni so fun e le ko ronu lo mo de n bo o se ki se pe baba ju alaja be ma ja roru e mo je ara ile Bébé, vous êtes venu à la maison. Bébé, vous êtes venu à la maison. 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 Vous êtes bon mais c'est du school de ni avant ni on se job on m'a tout en school un business on m'a dit du school moi ben le gros business où un adresse un ni school un le m'a dit moi moi gars moi un le m'a dit moi moi t'as déjà eu le coq un un doit manger un doit le sister du super parce que on est le banni sur le fond bah on a le mois pour après bah ben pour le jour et t'as déjà collé tu as posé sur le fond on m'a élu au school o le ngba layi ko ma se to ba ta ko mi e ba mo so ba mo ni ko lo omo tite mi ni mi ni gba gbon to mo e e ba mo so o wa school o fe wa fun mi ni nkan mi ti to je omo bayi ah igba to mo ba graduate pele pele to ba ti graduate ma gbo ko rise gan odun mewa to ba ti rise ko mo ti fun mi ni nkan kan kilo de eh igba to ba rise a fe se gbe yawo eh igba to ba se gbe yawo wa bi mo igba to ba bi mo o mo ti ni pese lele mo ti yonda nigba si mi jo ti ma wa gbo pe o na ti omo e na ti graduate o ti so omo e ni kan ko ma fun mi lowo iru okan ti mi ni yen e wo lori eto le wa le wa e ja se to mi die e ma de gbadun to fe ku kale we o se we o se we lo lo ni re ja re we san ni re tu je de ha we lo ni me se fishing the pool.
Ko ma gẹrun fa awon student
ko ti pe ko jina loni to ba lo ra awon aso ni awon ilu okere to wa ta ni school e awon eyan ba ma ra won na pe bata kan ni sakube ni lo npe pe to ba lo ra to nko wa pe kin fun awon ni owo die mo le mi kin fun mo le iwe lowo ko fi ma so wo iru ra da da wo niyan iru katikati wo niyan abado mo bo re mi bi so o lo mo o si address o ni salu si school mo ni mo fe lo tu ibe da no be mi omo wa school o ni salu gba won ma fi ma do si classroom owo to ri yen ga ma fi o wa omo wa school omo to ye ko ma daddy mi o a fe san wa head out o o je mi ti tan an lo tu wa o tu wa ra e ro ba mi so ra to wa ma be job omo alalu se iru ba se baba baba to gba na se baba alalu ba ita to gba nkan lowo omo school omo lori lowo omo to gba ta wa wa school ala ja o ti gba do ni a ma ran se sile ni a ni mi o inu mi o dun si run ka be yen se ngba yen ngba mi to ye pe ti je ba tan bayi e wa bayi la ma a ma pe kini kan so ku dale ta ma fi gari mu e wa ta je ni e o eh a le wa oke awon mi re a pada wa o bayi ni bo so oke se bo se ye ki yan se bata le o ni ojo lu wa re o ga gari se je lohun yan kuru o je ni abi ke yan ba kuru to ba ra bata giga saye le mo sa airo alaja ira bata giga ni tabi ka so pe e se wo ida ba so ke mo sa wo junior lenu jo meta ara fun mi se ki se pe ya junior pa pa ko fo mo lo se business tori junior dan ju omo ile iwe idan mo ru le san mi e se ki junior ile san mi gan dan ara fun mi se ki se pe le san mi omo siwe siwa se ki se pe na se business ki ba gbo po se business mo mo si mo square tun ta jo ma boju ara wa ni ba ro pe ki se le sala ti jo wa ni emi gan ki ron ko lati ngba yen nu awon omo yen se e fe je mo se business e jo wo pe yen yen gba mi yen ju ari alaja ti ya ju nu mu wa a ya ju nu lo lo so fa alaja se fara mo teyin na ba lo omo lewe se so le pe yen pe so nu daddy mi e jo nfe ma se business pe die die a te ma se ani petit o mi mo bo se pe petit business ni be awon business awon mi ni kini kan o ma se bi o wa nda to wo mo wa ni ejo omo o ti yo mi lenu ja laja lo tu wa e teyin ba fara mo ko da ka gbo mo layi ko wa ni lewe ko tun ma sisi owo tabi ko wa wa ni lewe ko ma se business tabi ka kuku gba laye bi ero temi gan imo iru temi ni fe se mo owo de pe gba pe ko boju to le to boju to we ki we le wo lori ko mo di pe memory card opo lo a lo fuju eh o ya o pe ta le jo aje ani te e mo fun mo pe apa odo mi la won ni o du so mi fe si komo omo ka te ba lori le America gan baba bi no baba gba iya lo lo e wo e je mo fe fe si we e jo e wo le fe mo mo tabi ya di wura e wo le fe e jo tabi ya ki to de e wo le fe mo je ri pe mo se se Nigeria ba se run Nigeria na na se se pe yan le ma kawe ni America ko ju ma si se ah ah ki be nso se ijoba America ni ta ko pe ke yan won fe we e gbo se ifiju keke ma se ijoba tabi ko ma si owo tabi ko ma si ko tun ma lo lewe ko ma tun lo lewe mama se le se baba seyin na le se ejo ope ta le ejo aje eje amọ imọran yi afẹ so oruko temi oyi pada omo yin apro yin olulufẹ yin lemi olaluwa oruko temi je aluja ma ba to bi na mo ije sosiru ni obi WWIP worldwide is print presenter abolo itsubi ilobi baba masa wo na africa odimo kan ilu kan afijo nilo afaranso be ba fe fateji se ranse lori ero banjo tin lo loruko eni keji mi ta jo wa so de foto ni oruko temi na ati jade la ti se se won te ba peto o da wa ta sanu lae o mi o na mi lae wa ta sanu lae lo mi fe temi lae Lie, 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 lie
spray. EFCC cash you. Grab somebody, search you. Cause this bed do not fire. Got somebody, baby. Now I can't go shock you. And all my single bubbles I'm looking for complexion. And all my single ladies I want to catch a flower. Identify your bubble. Watching by the corner. And I'm starting into your FM. I don't feel change the station. Where they spread the money. Where they for the lie, lie, lie.